Àkànkẹ́ dákun torí Ọlọ́run ibi mo ti ń gbówó yẹn ìmọ̀ gbọ́mọ dáadáa ni ó mo fẹ́ kí mi àti ọmọ fẹ́ra wa. láti máa fẹ́ra mi kò sí nǹkan tó lè ń bẹ̀. àbẹ́ Ọlọ́run èmi ò mọ̀ pé ọwọ́ rẹ rọ̀ tó báyìí yìí sì mọ̀ pé ọjà sí tó báyìí. èmi àti Àkànkẹ́ mo já kùtùkùtù pẹ́pọ̀ ọkọ ẹ̀gbọ́n mi gan ló kẹnu sí mi ń fẹ́. ẹ nà án. ó tiẹ̀ ti dá báwọn. mo mọ̀ pé ọmọ tó sọ pé ọ̀rẹ́ ń jẹ sí ọ̀rẹ́ yìí mọ̀ pé mo rí kọ́ lóòótọ́. ẹ mọ sọ yín mo jẹ ṣáà gbọ́n ilẹ̀ amáìlì tó sọ nísìnyí pé ó fi tọ́ sí i ó yọ̀ wọlé ó ti ń dùn mọ́gàn kò tún fẹ́ lọ lé mọ́. ayé mi. ṣé o lè gbà fíìmù náà ká máa jẹ sí ara wa. màá gbà fún yín o mi ìyá ni mo gbà fún yín ẹ̀yin náà ẹ bàjẹ́ lọ́mọkùnrin. ìwọ sàgbà 5,000 yìí. ẹ ṣe òbòdà lóje níwàlé wa dúpẹ́ o. wá ètí ìyá ń bọ̀. Bọ̀dà lóje ṣé máa lọ wọ́n yín pé yìí mi tiẹ̀ wá rọ̀ ṣé bí kẹsẹ̀ gan-an wà ní ṣé tí bá gbá yín létí báyìí èéfín gbóná ẹ̀ máa lè yóò mọ̀ yọ létí yẹn.